èyí ni ìtàn bí wọ́n ṣe ju Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sẹ́wọ̀n lọ́dún 1963. ìdí abájọ: kò sí ohun kan tí ẹ̀dá ṣe láyé yìí tí kò ní ìdí tó fi ṣe é. Ohun gbogbo pẹ̀lú ìdí rẹ̀ ni o. Kódà bí ènìyàn bá mú olè, yóò ṣàlàyé ìdí tó fi jalè. Bí kò bá rí ohun wí rárá, yóò sọ pé ebi ló ń pa òun, tàbí kó sọ pé orogún ìyá òun ló fi ṣe òun. A fẹ́ kí ẹ gbọ́ ìtàn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kí ẹ sì gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ìdí pàtàkì tí a fi ṣe náà ni kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lè ronú, kí wọ́n sì ṣe ọ̀nà tí ìṣọ̀kan yóò ṣe wà nílẹ̀ Yorùbá, pàápàá láàrin àwọn aṣáájú wa gbogbo. Ìṣọ̀kan tí à ń sọ kì í ṣe kí gbogbo wa sùn ká kọ orí sí ibì kan náà o, tàbí kí gbogbo wa wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà. Ìṣọ̀kan tí à ń wí ni èyí tí yóò lè mú gbogbo ọmọ Yorùbá ṣiṣẹ́ pọ̀ nígbàkigbà tí ètò kan bá ti délẹ̀ fún ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ wa. Àwọn aṣáájú Yorùbá ti wà níṣọ̀kan rí, tí gbogbo wọn jọ ṣiṣẹ́ pọ̀. Nígbà náà sì ni ìdàgbàsókè tí ẹnìkan kò rí irú ẹ̀ rí ti bá wa. Ṣùgbọ́n nígbà tó yá ni ìjà dé lójijì, ni gbogbo ẹ̀ bá sì dàrú pátápátá. Láyé Awólọ́wọ̀ yìí ni. Láti ìgbà náà sì ni nǹkan ti bàjẹ́ mọ́ àwọn aṣáájú Yorùbá lọ́wọ́. Wọn kò sì rí kinní ọ̀hún tò títí dòní. Ohun tó ń jẹ́ kí ìyà oríṣiríṣi máa jẹ Yorùbá nìyẹn. Òun náà ló sì ń jẹ́ kí ẹ̀gbin oríṣiríṣi máa ta lé wa. Ohun tó fa gbogbo ìfàsẹ́yìn yìí kò ju ìjà tó ṣẹlẹ̀ láàrin Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti igbákejì ẹ̀ Ládòkè Akíntọ́lá lọ. Ìjà náà ló sì rán Awólọ́wọ̀ lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ bí Awólọ́wọ̀ kò bá lọ sẹ́wọ̀n, tí Akíntọ́lá sì wà nílé ìjọba, kò sẹ́nìkan tí yóò fi ọwọ́ pa idà Yorùbá lójú. Ṣùgbọ́n bí ìyà ńlá bá ti gbé ni sánlẹ̀, kéékèèké yóò máa gun orí ẹni ni. Nígbà tí ògiri bá sì ti lanu ni àwọn aláǹgbá yóò kó wọ̀ ọ́. Ẹ̀wọ̀n tí Awólọ́wọ̀ ló bà nǹkan jẹ́ fún Yorùbá pátápátá. Lóòótọ́ ìṣẹ̀lẹ̀ náà ti lé ní 60 ọdún báyìí o. Yóò sì ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu pé kí ló dé tí a tún hù jáde. Ṣùgbọ́n bí ọmọ kò bá bá ìtàn, ọmọ yóò bá àrọ́bá. Bẹ́ẹ̀ àrọ́bá ni bàbá ìtàn. Bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yìí kò ṣojú ọ̀pọ̀ àwọn èèyàn, a fẹ́ ká sọ ìtàn náà fún ara wa, ká lè rí ohun mú ṣe ọgbọ́n ni, ká sì mọ ohun tó gbé wa ṣubú gan-an. Àti pé lásìkò àwọn olóṣèlú tá a tún wà yìí, kí àwọn tí wọ́n ń ṣe òṣèlú tí wọ́n jẹ́ Yorùbá, láti orí àwọn aṣáájú títí dórí àwọn ọmọ ẹ̀yìn, lè rí nǹkan ṣe àríkọ́gbọ́n, nítorí ẹni tó jìn sí kòtó kó àwọn aláyòókù tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Bí àwọn olóṣèlú àsìkò yìí bá fi ohun tó ṣẹlẹ̀ lásìkò ọdún 1962 títí di 1966 kọ́ ọgbọ́n tí wọ́n fi ṣe ìwà hù, ilẹ̀ Yorùbá yóò dára púpọ̀, kódà yóò dùn ju oyin lọ. Ẹ má jẹ́ kí á làágùn jìnnà, ìrìn pọ̀ púpọ̀ tí a ó rìn. Ó yá, ẹ jẹ́ ká tètè máa lọ. Èyí ni ìtàn bí Awólọ́wọ̀ ṣe lọ sẹ́wọ̀n lọ́dún 1963. Wẹ́rẹ́ ni wàhálà náà wọlé dé o. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kan ni, aago 7 òwúrọ̀ ti kọjá dáadáa, ṣùgbọ́n aago 8 kò tí ì lù. Awólọ́wọ̀ wà nínú balùwẹ̀ ilé rẹ̀ ní 7 Bell Street, Ìkòyí, lẹ́kọ̀ọ́. Bàbá náà ń tọ́jú ara rẹ̀ kó tó di pé ó jáde. Ẹni tó bá mọ Awólọ́wọ̀ dáadáa yóò mọ̀ pé afínjú ọkùnrin kan ní í ṣe. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ní irùngbọ̀n, síbẹ̀ kò sẹ́ni tí yóò rí i níta tí yóò sọ pé òun rí irùngbọ̀n lágbọ̀n rẹ̀ rí, nítorí yóò ti fa tí yóò máa dán gbinrin. Bí ọ̀pá àwọn wòlíì láàárọ̀ ló sì máa ń fa. Irùngbọ̀n náà ló ń fá lọ́wọ́. Ó ti fi àtíkè funfun tí àwọn ọkùnrin ìgbà náà máa ń fi pa àgbọ̀n wọn kí wọ́n tó fa irùngbọ̀n wọn kúrò, pa àgbọ̀n rẹ̀ títí tó fi dé ẹ̀rẹ̀kẹ́. Ó sì ń múra láti gbé ìfárùngbọ̀n lé kó máa fa lọ. Lọ́ọ̀kan ibẹ̀ gan-an ló wà nígbà tí wàhálà wọlé wẹ́rẹ́. Ìyá Ṣẹ́gun, ìyẹn ìyàwó rẹ̀, Hannah Ìdòwú Dídéolú, ló wọlé tọ̀ ọ́ níbi tó ti ń fárùngbọ̀n. Bẹ́ẹ̀ ló sì fi èdè rẹ́mọ sọ báyìí fún un pé, bàbá Ṣẹ́gun, ọkùnrin oníjàngbọ̀n yẹn ti tún dé. Awólọ́wọ̀ pàápàá lanu, ó sì béèrè pé ṣé lín? Ìyá Ṣẹ́gun sì dá lóhùn pé bẹ́ẹ̀ ni. Awólọ́wọ̀ ní ó dáa, sọ fún un pé kó máa bọ̀ lókè.
bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá náà wọlé, òyìnbó ni John Lynn gan lórúkọ ẹ̀. ṣé nígbà náà bó tilẹ̀ jẹ́ pé Nàìjíríà ti gba òmìnira, àwọn òyìnbó sì ni wọ́n wà nípò ọ̀gá ọlọ́pàá àti ọ̀gá ológun, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan wà nínú wọn. ọ̀gá ọlọ́pàá ni Lynn, bó sì ṣe ń bọ̀ ló mú ọmọ Nàìjíríà kan dání, Ezekwem lórúkọ òun. ń làwọn méjèèjì bá ń sáré gun òkè lọ kemọ́kemọ́, wọ́n ń lọ bá Awólọ́wọ̀ níbi tó ti múra. bí Awólọ́wọ̀ ti rí Lynn, ó pàdé rẹ̀ lẹ́nu ọ̀nà, ó sì náwó sí i, ó gbà á lọ́wọ́. ṣùgbọ́n kò tí ì jẹ́ kó sọ̀rọ̀ tó fi béèrè lọ́wọ́ ọlọ́pàá òyìnbó náà pé ìròyìn burúkú wo lo tún mú wá fún mi láàárọ̀ yìí o. ọkùnrin ọlọ́pàá òyìnbó náà kọjú sí òkè, ọ̀rọ̀ náà sì mú ká ṣíóṣíó. Lynn dá Awólọ́wọ̀ lóhùn pé èmi kì í mú ìròyìn burúkú wá fún yín o. Awólọ́wọ̀ kò sì jẹ́ kó parí ọ̀rọ̀ náà tó fi sọ fún un pé ṣùgbọ́n láti ọjọ́ tá a ti mọ̀ra, o kò mú ìròyìn dáadáa kan wá bá mi rí. ń lọ̀rọ̀ bá pèsè jẹ. Lynn kò rí èsì kankan mú jáde, ó kàn ń wolẹ̀ lásán ni. bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni Awólọ́wọ̀ ń lọ sí ọ́fíìsì rẹ̀ pẹ̀lú irùngbọ̀n bálabàla tí kò tí ì fá tán. àwọn ọlọ́pàá méjèèjì náà sì tẹ̀lé. ṣé ẹ̀gbẹ́ yàrá rẹ̀ náà ló ṣe ọ́fíìsì kan sí lókè ilé rẹ̀ ní Ìkòyí. ṣùgbọ́n bí àwọn ọlọ́pàá náà ti tẹ̀lé wọ inú ọ́fíìsì yìí, bẹ́ẹ̀ ni ọlọ́pàá Ezekwem gbé ọwọ́ lé Awólọ́wọ̀ léjìká, ó sì sọ fún un báyìí pé lórúkọ ọbabìnrin ìlú òyìnbó, mo mú ọ fún ẹ̀sùn ìwà ọ̀daràn láti da orílẹ̀-èdè yìí rú àti ìgbìmọ̀pọ̀ pẹ̀lú àwọn kan láti fipá gbàjọba ilẹ̀ yìí pẹ̀lú mímúra láti ṣe aburú gidi sí orílẹ̀-èdè ẹni. kì í ṣe dandan kí o wí kinní kan báyìí o, ṣùgbọ́n ohunkóhun tí o bá wí, a ó kọ ọ́ sílẹ̀, a ó sì lè lò ó gẹ́gẹ́ bí ẹ̀rí láti takò ọ́ nígbà tí ẹjọ́ bá bẹ̀rẹ̀ gan-an. nígbà náà bí àwọn ọlọ́pàá ti máa mú èèyàn nìyẹn, ẹnikẹ́ni tí wọ́n bá sì mú ni wọn yóò ka ọ̀rọ̀ náà sí létí kí ó lè yé pé àṣẹ ọba ni wọ́n fi mú un. Awólọ́wọ̀ yíjú padà sí Lynn, ó sì bi í léèrè pé ṣé ìròyìn dáadáa tó mú wá fún mi náà rèé. ìtìjú mú ọkùnrin ọlọ́pàá òyìnbó yìí, kò sì lè wí kinní kan. nígbà náà ni Awólọ́wọ̀ tún bi ọkùnrin náà léèrè pé èwo wá ní ṣíṣe báyìí o, kí ló kàn. ọkùnrin náà dá a lóhùn pé kò sí ohun kan ju pé bí òun ti wá bá a yìí, yóò tẹ̀lé òun dé ilé ẹjọ́ ni, níbẹ̀ ni yóò sì ti sọ tẹnu ẹ̀. Awólọ́wọ̀ tún béèrè pé nígbà wo ni wọn yóò lọ sílé ẹjọ́. Lynn sì sọ fún un pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Awólọ́wọ̀ wá sọ fún un pé ṣé òun náà rí i pé òun múra láti wẹ̀ ni. bó bá ṣe pé ó fẹ́ mú òun lọ sílé ẹjọ́, àfi kó ní sùúrù kí òun wẹ̀ tán, yóò sì dúró títí tí òun yóò fi múra. ṣùgbọ́n o, bó bá wá ṣe pé ojú ń kan tí kò lè dúró, òun kò kọ̀ láti tẹ̀lé bí òun ti wà yìí náà, kí òun wọ bàtà sílípàsì òun, aṣọ tí òun fi ń sùn, kí òun sì gbé irùngbọ̀n tí òun fá lọ́wọ́ dé iwájú adájọ́. Awólọ́wọ̀ ní òun ṣetán láti ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òyìnbó náà ní àwọn yóò dúró kó lọ múra. kì í ṣe pé Awólọ́wọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ òyìnbó ọlọ́pàá tó ń jẹ́ Lynn yìí ni. láti inú oṣù kẹsàn-án ni wọ́n ti mọ́ra, ṣùgbọ́n kò tí ì pé oṣù méjì rárá. láti ìgbà tí wọ́n sì ti mọ ara wọn lóòótọ́, lọ́jọ́kọ́jọ́ tí ọlọ́pàá náà bá ti yọ sí ilé àwọn Awólọ́wọ̀, ó dájú pé rògbòdìyàn kan yóò ṣẹlẹ̀ níbẹ̀ ṣáá ni. ṣùgbọ́n kí lohun tó bí gbogbo wàhálà yìí gan-an? bí ẹ bá rántí dáadáa, Awólọ́wọ̀ ló dá ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń pè ní Action Group, ẹgbẹ́ ọlọ́pàá sílẹ̀. bó sì ti dá a sílẹ̀, ló pe àwọn tó kù pé kí wọ́n wá kí àwọn jọ máa ṣe é. lára àwọn tí wọ́n jọ dá ẹgbẹ́ náà sílẹ̀ nígbà náà ni Bọ̀dé Thomas, Ládòkè Akíntọ́lá, Ayọ̀ Róṣìjì àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. lọ́dún 1951 ni wọ́n kó ẹgbẹ́ náà jáde. ẹgbẹ́ náà ló sì gba ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá olóṣèlú kúrò nínú ẹgbẹ́ NCNC, ẹgbẹ́ àwọn Nnamdi Azikiwe, tí gbogbo wọn sì di ọmọ ẹgbẹ́ òṣèlú ọlọ́pẹ. ìbò tí wọ́n dì níparí ọdún 1951 yìí, ẹgbẹ́ AG yìí ló wọlé, tí Awólọ́wọ̀ sì di olórí iṣẹ́ ìjọba gbogbo. nígbà tó sì di ọdún 1954 tí wọ́n yí òfin padà, Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí olórí iṣẹ́ ìjọba tẹ́lẹ̀ di olóòtú ìjọba Western Region, ó sì ní olórí ìjọba ilẹ̀ Yorùbá pátápátá. Bọ̀dé Thomas ní igbákejì Awólọ́wọ̀ nínú ẹgbẹ́ wọn tẹ́lẹ̀. nígbà tí ọkùnrin náà sì kú lójijì lọ́dún 1953, àwọn àgbààgbà ẹgbẹ́ fi Ládòkè Akíntọ́lá ṣe igbákejì ọ̀gá wọn. láti ọdún 1951
títí di ọdún 1959 kò sí igi méjì obì nígbó rárá, èyí tí ìbá ṣe bí obì ló ya àbìdún. Kò sí olóṣèlú kan tàbí olórí bí Awólọ́wọ̀ ní gbogbo Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn tí ọkùnrin náà ti ṣèjọba West dáadáa, ó pe àwọn ará ẹ̀ pé òun yóò fi ipò olórí ìjọba náà sílẹ̀, òun yóò sì lọ du ipò ààrẹ Nàìjíríà nítorí òun ti parí iṣẹ́ tí òun fẹ́ ṣe nílẹ̀ Yorùbá níbí, àti pé ẹni tó bá gba ipò lọ́wọ́ òun yóò máa bá iṣẹ́ tó bá kù lọ. Níbẹ̀ náà ló sì ti gbà láti gbé ìjọba fún igbákejì rẹ̀ Samuel Ládòkè Akíntọ́lá. Ọjọ́ 12 oṣù 12 ọdún 1959 ni wọ́n dìbò náà. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò sì wọlé, ẹgbẹ́ wọn fìdí rẹmi. Ẹgbẹ́ àwọn Tafawa Balewa ló ní ìbò tó pọ̀ jùlọ, ìyẹn ẹgbẹ́ MPC tó jẹ́ tàwọn Haúsá, ẹgbẹ́ tí Sàdáúnà ilẹ̀ Sokoto Ahmadu Bello jẹ́ olórí wọn. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn Awólọ́wọ̀ náà wọlé ní ilẹ̀ Yorùbá o, Akíntọ́lá sì di olórí ìjọba. Ó wu àwọn aṣáájú ẹgbẹ́ AG yìí gan-an, pàápàá Akíntọ́lá àti Ayọ̀rọ̀síjì, pé kí Awólọ́wọ̀ gbà kí ẹgbẹ́ àwọn máa bá ìjọba àpapọ̀ ṣe, ìyẹn ni pé kí ẹgbẹ́ ọlọ́pẹ àti ẹgbẹ́ àwọn Haúsá di ọ̀kan náà. Awólọ́wọ̀ kò gbà, ó ní kìnìún. Awólọ́wọ̀ kò gbà, ó ní kìnìún kò ní ṣe akápò ẹkùn láéláé. Ọ̀rọ̀ náà ló padà wá dìjà nítorí bó tilẹ̀ jẹ́ pé Awólọ́wọ̀ kò tètè mọ̀, àwọn èèyàn náà ń bá àwọn ọmọ Haúsá tí wọ́n jẹ́ olórí Nàìjíríà nígbà náà ṣe. Àwọn olórí Haúsá yìí náà, Tafawa Balewa àti Ahmadu Bello, fẹ́ bá Akíntọ́lá ṣe nítorí ó pẹ́ tí àwọn ti ń wá ọ̀nà láti fọ́ ẹgbẹ́ Awólọ́wọ̀, tí wọ́n sì ń wá bí wọn yóò ṣe pa ọkùnrin olóṣèlú ọmọ Yorùbá náà rẹ́ pátápátá. Wọn kò fẹ́ kó dìde. Wọ́n ti gbìyànjú láti mú Awólọ́wọ̀ tí wọn kò rí mú. Wọ́n sì ti mọ̀ pé bí àwọn bá ti lè rí àwọn ọmọ lẹ́yìn rẹ̀ tí wọ́n ṣe tàwọn, ọwọ́ àwọn yóò tó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà sì rí o. Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ sí bínú sí Akíntọ́lá pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe kò sọ fóun mọ́, bẹ́ẹ̀ ni kò sì gba àṣẹ lọ́wọ́ òun, àti pé gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ ọlọ́pẹ tó sì jẹ́ pé ẹgbẹ́ náà ló ń ṣèjọba West, Akíntọ́lá kò gbọ́dọ̀ ṣe kinní kan láì má sọ fóun. Akíntọ́lá ti kọ́kọ́ fẹ́ gbà tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn, àwọn olóṣèlú tí wọ́n ń wá ohun tí wọn yóò jẹ ní tiwọn bẹ̀rẹ̀ sí kó sí i nínú, ó bẹ̀rẹ̀ sí yẹra fún Awólọ́wọ̀, kì í fẹ́ kó mọ ohun tí òun bá ń ṣe. Èyí tó mú ọ̀rọ̀ náà lé ní ti ìyàwó Akíntọ́lá tó fà á kékọ́rí, tó sì ń sọ pé òun Akíntọ́lá ni olórí ìjọba, kì í ṣe Awólọ́wọ̀. Bí àwọn èèyàn sì ṣe ń pọ́n Awólọ́wọ̀ lé nígbà tí ó ń ṣèjọba, bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ máa pọ́n òun náà lé. Kò sì gbọ́dọ̀ gba àṣẹ kankan lọ́wọ́ Awólọ́wọ̀. Akíntọ́lá fẹ́ràn ìyàwó rẹ̀, a sì máa gbọ́rọ̀ sí lẹ́nu. Òun náà bẹ̀rẹ̀ sí fi yé gbogbo èèyàn pé òun ló lórí ìjọba, kì í ṣe Awólọ́wọ̀ rárá. Gbogbo àrà tí Awólọ́wọ̀ sì dá nígbà tí òun náà fi ń ṣèjọba, Akíntọ́lá múra láti bẹ̀rẹ̀ sí dá wọn. Bẹ́ẹ̀ ìyàtọ̀ kan wà níbẹ̀. Ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé nígbà tí Awólọ́wọ̀ fi ń ṣèjọba, òun náà ni olórí ẹgbẹ́, òun ni yóò pàṣẹ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ tí yóò sì fọwọ́ sí pé kí ìjọba ẹgbẹ́ àwọn ṣe ètò tí ẹgbẹ́ gbé kalẹ̀. Òun náà ni yóò sì tún ṣe ètò náà gẹ́gẹ́ bí olórí ìjọba. Ṣùgbọ́n tí Akíntọ́lá kò rí bẹ́ẹ̀, nítorí ẹgbẹ́ ni yóò gbé ètò kalẹ̀ fún ìjọba. Ìyẹn ni pé Awólọ́wọ̀ ni yóò pàṣẹ ohun tí ìjọba Akíntọ́lá gbọ́dọ̀ ṣe, níbi tí ìjà ti bẹ̀rẹ̀ gan-an nìyẹn. Ìjọba Awólọ́wọ̀ ló dá ilé-iṣẹ́ kan tó ń ṣe ọtí Pepsi Cola sílẹ̀. Nígbà tí wọ́n sì ń ṣèjọba wọn, wọ́n pa á láṣẹ fún gbogbo ilé-iṣẹ́ ìjọba pátá láti máa ra ọtí Pepsi Cola àti Mirinda tí ilé-iṣẹ́ náà ń ṣe. Ṣùgbọ́n olórí àwọn alágbàtà fún ọtí náà ní ilẹ̀ Yorùbá ní ìyàwó Awólọ́wọ̀ fúnra ẹ̀, ṣé oníṣòwò lòun. Bí nǹkan ti wà nìyí kí àwọn Akíntọ́lá tó gbàjọba. Nígbà tí wọ́n sì gbàjọba, àkọ́bí Akíntọ́lá tó jẹ́ obìnrin tí wọ́n ń pè ní Mọ́délé ń bá iléeṣẹ́ Coca-Cola ṣiṣẹ́. Ọmọ náà sì ṣètò láti rí i pé ìjọba yí ètò wọn padà lórí ọtí mímu náà. Kàkà kí wọ́n máa ra ọtí tí ìjọba ń ṣe tó jẹ́ Pepsi tàbí Mirinda, ọtí Coca-Cola tí àwọn Lefentis ń ṣe tó sì jẹ́ ibẹ̀ ni ọmọ Akíntọ́lá ti ń ṣiṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí rà. Ìyàwó Akíntọ́lá fúnra ẹ̀, Fadérẹra, sì di alágbàtà ọtí náà ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn eléyìí ló di ìjà rẹpẹtẹ níwọ̀n ìgbà tí Akíntọ́lá sì ti ní àtìlẹ́yìn ìjọba àpapọ̀ tí àwọn aṣáájú Haúsá jẹ́ olórí rẹ̀. Kò ṣòro fún un rárá láti múra ìjà pẹ̀lú Awólọ́wọ̀, pàápàá nígbà tí Awólọ́wọ̀ náà kó agídí bọrí tí kò sì gbà pé kí Akíntọ́lá bá àwọn Haúsá wọ̀nyí ṣe.
tàbí pé kó máa dá ìjọba rẹ̀ ṣe láì jẹ́ pé ó gba àṣẹ láti ọ̀dọ̀ òun. Ọdún 1960 lọ́jọ́ tí wọ́n ń gbé adé ka orí Awùjalẹ̀ tó wà lórí oyè báyìí, ọba Síkírù Adétọ̀nà, ìyẹn ní ọjọ́ kejì oṣù kẹrin ọdún 1960 ní ìjà wọn búrẹ́kẹ́ ní gbangba. Kò tí ì ju oṣù kẹrin tí Akíntọ́lá gbàjọba lọ. Akíntọ́lá bínú pé àwọn èèyàn ń pariwo áwò áwò nígbà tí wọ́n rí tí òun bọ̀. Àwọn aṣáájú ẹgbẹ́ náà kò sì tún tò lọ́wọ̀ọ̀wọ́ láti dúró de òun bí wọ́n ti máa ń ṣe fún Awólọ́wọ̀. Àwọn àgbààgbà gbìyànjú láti parí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún di ẹgbìnrin ọ̀tẹ̀. Bí wọ́n ti ń pa ọ̀kan, bẹ́ẹ̀ ni ọ̀kan ń rúwé. A ó tún máa bá ìtàn náà bọ̀ láìpẹ́ rárá. Adémọ́lá Adéjàre ló ṣe ìwádìí ìtàn yìí fún Bùdó Àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú kalẹ̀.